tó ò mú kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa omi ọgbọ́n wisdom water. Táíwò Ọlámilékan lórúkọ mi. Ètò tòní yóò gá yàtà nítorí pé a máa yànnàná ohun tó ṣe pàtàkì nínú ayé ọmọ ènìyàn, èyí tí a mọ̀ sí ìwà kárátà. Ẹ jẹ́ ká sáré fi ewì Yorùbá ìdára wa lára yá láàrin ìṣẹ́jú díẹ̀. Ewì náà lọ báyìí wípé tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ọlá máa ṣí lọ nílé ẹni, ẹwà a sì máa ṣí lára ènìyàn. Olówó èní ń dolòṣì bódọ̀la, òkun ọlá òkun ìgbín ọrọ̀ gbogbo wọn ló ń ṣí lọ nílé ẹni, ṣùgbọ́n ìwà ní báni dé sàréè. Owó kò jẹ́ nǹkan fún ni, ìwà lọwọ ọmọ ènìyàn. Bí olówó bí o kò níwà ńkọ́, ta ní jẹ́ finú tán ẹ̀ bá sọ̀hún rere. Tàbí kí o jẹ́ obìnrin rọ̀gbọ̀dọ̀ tí ó bá jìnnà sí wà tí ẹ̀dá ń fẹ́, ta ní jẹ́ fẹ́ ọ sílé bí aya. Tàbí kí o jẹ́ oníjìbìtì ènìyàn, ta ní jẹ́ gbéṣẹ́ ajé fún ọ ṣe. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ìwà kò sí ẹ̀kọ́ dègbé, gbogbo ayé ló ń fẹ́ ni rere. Títí dọjọ́ ibi tá a tún máa pàdé. Táíwò Ọlámilékan lórúkọ mi. Tẹ́ bá wà mí tẹ́ ò rí mi, ilé aláyọ̀fẹ́ ni ẹ wá mi sí, níbi tí Ọlámilékan ti ń gbé ń ṣeré oge. Ó dàbọ̀.